ẹ ǹlẹ́ o ẹ̀yin olólùfẹ́ Àgbàwábúra lórí àwọn ètò tá a máa ń mú wá fún yín ẹ ń bá láyà rí òwe alátagbà ẹ máa bá wa ká lọ ẹni bá gbégbó orókè ní àhín gangan ńlẹ́ ẹ ti mọ̀ kò ní bàjẹ́ fún yín o kò sì ní bàjẹ́ fèmí náà. ẹ ṣeun tẹ̀yìn kan ní Àgbàwábúra láàyò ẹ láìkì ẹ sọ̀scribe kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa kọ́mẹ̀ntì. Àgbà tó jìn sí kòtò ó kọ́ ara yòókù lọ́gbọ́n. A kì í gbọ́ lù lẹ́nu àgbà tó bá sọ̀rọ̀ ẹ̀ kò tó lé. ọ̀yá kí ni jẹ́ Adékúnlé. Àgbàwábúra bẹ́ẹ̀ ò bá sí ọ rí. Àgbà tó jàjẹ́ wẹ̀yìn fúnra rẹ̀ ni ó gbẹ̀rù rẹ̀ délé. Àgbà tó ń gun agbádágun kẹ̀kẹ́ àràkú ló ń ya. àgbà yìí náà tá ní báyìí ẹ̀jẹ̀ bíi mẹ́pò mi báyìí àkànbí ọkọ omi dán. Ikú tí ń pa ojúgbà ẹni òwe ní ń pa á fún ni. òṣàgbà ń bẹ o. Ikú wà ń bẹ mo mọ̀ wọ́n yìí dà ní ikú wà ń bẹ. Bẹ́ẹ̀ni. ẹ̀yin pa òwe tọ́jọ́ mọ́kúlẹ̀ kan ni. Bẹ́ẹ̀ni wọ́n pé àgbàlagbà tí ń fi agbádágun kẹ̀kẹ́ àràkú ló ń ya. Ikú tí wọ́n ń pa ojúgbà ẹni ńkọ́ òwe ní ń pa á fún ni. Àṣálẹ́ la wà o. Ọ̀yá ẹ̀mí ọlá. Wọ́n ní màálù tí ò ní gẹ̀ agbára ló lọ mú wa. kò kọ́ pápọ̀ ẹ̀rí kankan mú nínú tí wọ́n sọ ohun o. nínú ìtàwọn sọ nínú òwe tí àkànbí ọkọ omidan pa gbọ́dọ̀ mú kan bóyá kúlẹ̀mù bóyá gbà bóyá kan tẹ́yìn ò fi pòwe. àwọn apàkà sọ o. ọ̀yá ẹ bá ń gbé wọn bọ́lẹ̀ ẹ̀yin ọlọ́pàá ẹ gbé wọn bọ́lẹ̀ kán lọ rí ìfẹ́ hàn sí tò lábẹ́ àríwísí. ọyẹ ìtẹ̀wájú. ta ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó kù? Adọlápọ̀ tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n bá ti sí ń bẹ̀ bá ń gbé wọn bọ́lẹ̀. àbójú òpó wọn ni ò sí dáadáa ni Lady T ẹ máa wọlẹ̀. kíní ti ń tutù báyìí ẹ̀ka alẹ́ ìyàwó ẹ máa wọlẹ̀. sójú òpó ni. Olóòtú jẹ́ ká ṣe báyìí ṣé ń gbọ́ mi lótú. ń gbọ́ yín. tí ẹnìkan bá ti jábọ́ ẹ tún máa gbé ẹlòmíì wọlé mọ́ títí tó pé ó máa pẹ́ nìkan. èmi kọ́ mo gbé ẹlòmíì wọlé àwọn tó wà ní ìdí kinní ni. ẹ sọ fún wọn bẹ́ẹ̀ títí tó kún wa. ẹ dákun bí kinní ṣe ń lọ yìí tẹ́ bá ti ń jáwọn èèyàn bọ́lẹ̀ ẹ jẹ́ kí ìdíje ọ̀hún parí tán kẹ́ tó tún máa gbé àwọn ẹlòmíì wọlé ẹ má wọlé ìyá wa mú kí yín. ọ̀yá ẹja mú padà látòkè ìgbà tó bá máa fi dé ọ̀dọ̀ ìyá wa Lady T ìtàǹsí ó ti yé wọn. nǹkan tí mo sọ náà ni ó lè má yé wọn bẹ́ẹ̀. ọ̀yá Adéjọkẹ́ ẹ káàbọ̀ ìyá wa yèyé oge akínyìn o. ọ̀yá pápá ń tí ń tutù. ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́. rárá o nínú òwe tí mo pa ló tún máa bẹ̀rẹ̀ o. mo ní òwe wo lẹ́yìn pa ọ̀yá ẹ tún òwe yẹn pa. ikú tí ń pa ojúgbà ẹni òwe ní pa fún ni. nínú ẹ̀rù máa mú un. ojúgbà ẹni òwe ní pa fún ni. ìṣẹ́jú kan rẹ ti ń lọ o.
ẹ jẹ́ n bọ́lẹ̀. ẹ bá ń gbé bọ́lẹ̀ lọ́mọ sí lábẹ́ àríwísí bọ́ bá ti yá wàá padà wọlé ọ̀yá ẹ má fìfẹ́ hàn sétò yìí lábẹ́ àríwísí gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ pátápátá ìdíje tó ti ń lọ ọ̀yá. àwọn àgbà sọ wọn ní ikú àkúpọ̀ òun ló mọ kẹrẹgbẹ tó lé gàlẹ. Adékúnlé pápápá ẹ máa tan gbogbo yín lẹ̀. Ìṣẹ́jú kan rẹ̀ ti ń lọ o. ọ̀kẹ́rẹ́gùn òkú òjò dẹ́dá. Tọ́jẹ jáde nínú òwe táwọn pa. bẹ́ẹ̀ ni ọ̀kẹ́rẹ́ wà ń bẹ̀. ọ̀yá. ọ̀kẹ́rẹ́gùn òkú òjò dẹ́dá. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ọ̀kẹ́rẹ́ tí ó bá gungi ọ̀gẹ̀dẹ̀ èékánná rẹ̀ láti mú ṣáṣáṣá. kò ságbàǹdì ọ̀kẹ́rẹ́ bá a ti fi apá làákùn kan. Àkànbí ọkọ omi dán lédi tí ẹ máa múra lẹ̀ o. àgbàlagbà tí ń sáré nínú oko ẹ̀kan tí nǹkan ò bá lè ó lé nǹkan. lédi tí yá ń gbọ́ wa báyìí. àgbà tó jìn sí kòtò ó kára òkú lọ́gbọ́n. àgbà tó jìn sí kòtò ó kára òkú lọ́gbọ́n. ṣé a mú nínú òwe Àkànbí. bẹ́ẹ̀ni. ọ̀yá Ọpẹ́yẹmí a ti padà sọ́dọ̀ rẹ̀. àwọn àgbà kan ní àlémù yàgbà àgbà náà ní í ṣe wọn àlémù. ọ̀yá ẹni bá kàn ó ti tètè máa múra kí ni jẹ́. àgbà wa búra bí Yorùbá ṣe ọ rí. olùlẹ̀ẹ̀kan náà sáǹdà pọ̀ nínú. ọ̀yá Sọlómọ́nù Ayọ̀mídé. àgbà tó réjò tí ó sá ara ikú ló ń ya. onímọ̀-ẹ̀rọ. àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn ẹkún inú ló ń sun. ọkọ omi náà. àgbà tó jì sí kòtò ọkọ̀ ààyè tó kù lọ́gbọ́n. ọkọ̀ aráàyè kù lọ́gbọ́n. lédi sí. mi ò gbọ́ nǹkan tó ń sọ dáadáa o. àgbà tó jìn sí kòtò ọkọ̀ aráàyè kù lọ́gbọ́n. tójú òpó yín ni ò ṣe dáadáa ni. a gbọ́ yín o. ẹ máa fìfẹ́ hàn sí tòun ẹ máa fìfẹ́ hàn sí kójú kú ní dáa. wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà ọwọ́ akèrègbè òwe tí wọ́n pa nìyẹn. Ọpẹ́yẹmí. àwọn àgbà bọ̀ wọ́n ní bí àgbàlagbà bá sunmí ọ̀gànjọ́ tó bá dojú mọ́ àdìmí èwe. Adékúnlé. káwọn pẹ̀lú orí míkímíkí sí mọ́ bàbá níbẹ̀ késìkésì mọ́ bàbá níbẹ̀. tọ́jẹ lọ. àbáwá sọ ló. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní bí ọmọdé bá ṣu imíkímí ewékewé la fi kó díẹ̀. ewékewé irú ewé wo. wọ́n ní bí ọmọdé bá ṣu imíkímí ewékewé ni wọ́n fi ń kó ìdí ẹ̀. onímọ̀-ẹ̀rọ. ọwọ́ ọmọdé ò tó pẹpẹ
tàgbàlagbà wá kèrègbè. ó ti dẹ̀kẹ́ tàtẹ́ lò kínní báyìí gbogbo ẹ̀yìn ni. ọ̀yá o àgbàlagbà tí yóò fọ akèrègbè mọ́ yóò bá ọmọdé dọ̀rẹ́. yóò bá ọmọdé dọ̀rẹ́. Lady T. àìgbọ́ Lady làwọn ojú òpó ọ̀dọ̀ Lady T yẹn ò ṣe dáadáa. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé àti lábala àríwí sí ẹ bá ń fìfẹ́ hàn sétò yìí dáadáa kójú òpó lè dúró dáa. Ẹ dákun ẹ bá ń fẹ́ràn ètò yìí ẹ bá ń fẹ́ràn rẹ̀ kó lè dúró dáa. àìgbọ́fá là ń wòkè ifá kan ò sí ká. àìgbọ́fá là ń wòkè. ọ̀yá. rárá ẹbí náà wọn ò gbà o. ó gbà wọn ò gbà o. wọn ò gbà o. kí lòwe tẹ́ ẹ pa tán ná. àgbàlagbà tí yóò bá ọmọdé tí yóò fọ akèrègbè mọ́ yóò bá ọmọdé dọ̀rẹ́. ọ̀yá ẹ mú nínú rẹ̀. bóyá ọmọ ni bóyá bí ọmọdé lè fẹ́ mú náà bí àgbà lè fẹ́ mú. àbọ̀wò lè fẹ́ mú. ọmọdé ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. ó ń pè lẹ́fọ̀ọ́ ẹ káàní ọwọlé tó lóògùn ọpẹ́. àwọn àgbà bọ̀ wọ́n ní kòkòrò tí ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́ ìwọ̀nba lèwe oko ń dára mọ́. nínú sẹ́nu òwe Lady T lẹ ti mú. bẹ́ẹ̀ni ẹ̀fọ́. Adékúnlé gbogbo yín ọmọ mẹ́ta. kòkòrò tí ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ ló wà. ìdí ẹ̀fọ́ ló wà ọ̀yá. àwa ní ọmọ ilé báyìí kò tí ì lójú ara ọ̀ ṣé bóun tí Lady T pa nìyẹn. òwe wo Lady T pa. ọmọdé òmù ogun làwọn pa. ọmọdé òmù ogun pẹ̀lẹ́ ẹ̀fọ́ ni wọ́n pa náà. ọ̀yá Sọlómọ́nù. ẹ jẹ́ kó tú òwe yẹn pa. kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. bídìí bá bàjẹ́ tó nídìí ní dà. ìdí ẹ ti lòdì ọ̀yá. onímọ̀ ẹ̀rọ. sùkù tó bá ti rídìí àgbà inú igbó ní gbé. sùkù tó bá rídìí àgbà inú igbó ní ó wọlé tí ò sẹ́ni tí ó bọ̀ lẹ̀ ní báyìí ọ̀yá ọkọ̀ omi dán. kí ẹ sọ onímọ̀ àgbà sùkù tó bá ti rídìí àgbà àbí. inú igbó ní gbé. ẹ tún wòye pa. inú igbó ní gbé. sùkù tó bá ti rídìí àgbà inú igbó ní gbé. inú igbó ní gbé. nǹkan tí ojú àgbà rí tí ojú àgbà fi jìn tí ojú ọmọdé bá rí yóò fọ. ó wọlé ọ̀yá o Lady T. ìṣẹ́jú kan yín ti ń lọ o. àwọn ọmọdé ò tó pẹpẹ tàgbò wọ́kìngì. ẹ tún ti wọ́n ti pòwe ilé ẹ̀kan náà ọ̀yá Ọpẹ́yẹmí. àwọn àgbà bọ̀ wọ́n ní ẹrù tí àjà yẹrí fún tí pẹpẹ bá lóhùn ògbèrú yóò yọ lulẹ̀. ọwọlé ọ̀yá Adékúnlé. àjà ló lẹrù irọ́ ni pẹpẹ ń pa. irọ́ ni pẹpẹ ń pa ọmọ mi kan ò fẹ́ gbà. bàbá wa Sọlómọ́nù. wọ́n ní pẹpẹ ló yẹlé àtẹ̀rígbà ló yọ dẹ̀dẹ̀. òwe pàdélẹ̀ o àbí sódélẹ̀. ẹ jẹ́ ká máa lo lótì. ọ̀yá ẹja lọ ó tiẹ̀ ti kọ́kọ́ wọlé náà. ẹdìyẹ tí ò lára òfò kò ní bá wọn yá ẹni sórí pẹpẹ. ẹdìyẹ tí ò lára òfò ó wọlé àkọ́bí ọmọ ọmọdé. ó wá gbẹ́bù adìẹ lọ́jà. àgbọ̀ mọ́ o. olè ìbáyọ̀. àgbọ̀ ojú òkú. àpògùn ìbáyọ̀gbọ̀n ìbákọ̀gbọ̀n olówó. ẹ tọ́wọ́ eyín pa àgbọ̀ ojú òpó yín. ó wá gbẹ́bù adìẹ. ẹja máa fẹ́ràn ètò yẹn dákun ojú òpó òun sì mọ̀nàmọ́ná lápá ọ̀dọ̀ àwọn kan. orí àgbébù adìẹ lọ́jà. ó lọ bẹ́ mọ ìbáyógún ìbápò
lọ́gbọ̀n ìpapọ̀. Lady T pápápá. Adìyẹ ìrànà kì í ṣohun àjẹgbé. Kì í ṣohun àjẹgbé. Ó wọlé pápápá. Ọ̀yá o. Ẹnìkan kan mọ̀ fẹ́ bọ́ọ̀lẹ̀ lẹ́yìn àwọn méjì tó ti bọ́ọ̀lẹ̀ báyìí. Ọ̀yá. Àwọn àgbà bọ̀ wọ́n ní òròmọdìẹ ò máa wò di. Ìyá ẹ̀ ló mà sá. Ìyá ẹ̀ ló mà sá. Wáhùn ó dùn ó lọ. Adìẹ ńlá gùn ìyẹn ni òjì á mọ̀. Ìyẹn ni òjì á mọ̀. Ọ̀kàrí. Bàbá wa sọ ló. Àwọn àgbà lọ wọ́n bọ̀. Bó wọ́n lọ tẹ́tí ń bọ̀. Wọ́n ní oore tá a ṣe fàdìyẹ ògbé bó pẹ́ títí aṣomi toro sí ni lẹ́nu. Ẹ káre. Wọ́n wọlé. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní tí àwòdì òkè ò báyìí tí ì kú aládìẹ ò ní sinmi agbájá. Aládìẹ ò ní sinmi agbájá. Ó wọlé. Ebu àká pápápátá lọ́kàn. Ẹyin fọ́ ká fojú kàn òun adìẹ. Ebu àká fojú kan ìgbodò. Ẹyin fọ́ ká fojú kàn òun adìẹ. Ebu àká fojú kan ìgbodò. Ẹyin fọ́ ká fojú kàn òun adìẹ. Lady T pápápá. Àṣàìtù bébì mi àti ń ṣèdíje lọ́wọ́ ní báyìí. Ọ̀yá o, ìṣẹ́jú kan yín ti ń lọ o. Ọlọ́pàá ẹ bá ń gbé wọn bọ́lẹ̀, ìṣẹ́jú kan wọ́n ti lọ. Ọ̀yá Ọpẹ́yẹmí pápápá. Òràká fojú kan gbèdò. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìyín ilé ọ̀hún ilé òjò kì í rọ̀ kó kọ́ máa di ẹ. Ìyín ilé ọ̀hún ilé òjò kì í rọ̀ kó kọ́ máa di ẹ. Ọ̀yá ọ̀pọ̀ nílẹ̀ bàjẹ́. Ẹ̀yin tẹ́ wà lábẹ́ àríwísí ẹ máa fìfẹ́ hàn sí tò. Àtàwọn tá a wà nínú ilé náà ẹja máa fìfẹ́ hàn sí. A tún kó wa padà wọlé láìpẹ́ ìbí ogun wọn bá ti parí. Ọ̀yá ìsí àkọ́kọ́ ní lọ yìí. Ọmọ tá a bá bí tá ọ̀tọ̀ ní ògbélé tá a kọ́ tá. Ọmọ tá a bá bí tá a kọ́ ní ògbélé tá a kọ́ tá. Ọ̀yá báwa tọ́lú. Kí lẹ sọ? Ẹ jọ̀ọ́ ẹ bá mi tún òwe yẹn pa. Ọmọ tá a bá bí tá a kọ́ ní ògbélé tá a kọ́ tá. Ọ̀yá. Ọmọ tá a bá bí tá a kọ́ ní ògbélé tá a kọ́ tá. Ní ògbélé tá a kọ́ tá. Ọ̀yá pápápá ìṣẹ́jú kan yín ti ń lọ o. Ilé tá a bá fi tọ́mọ ìrì ni ó wò. Ìrì ni ó wo. Onímọ̀ ẹ̀rọ. Bílé bá kanlé tẹ́ẹ̀dẹ̀ bá kan ẹ̀dẹ̀. Ilé tán bá ti fẹ́ ni a kì í tó abẹ́rẹ́ ń bẹ̀. Ní báyìí láàrin lójú wọn. Ọ̀wọ́n erin ló sọ abẹ́rẹ́ dọ̀ wọ́n. Ọ̀wọ́n erin ló sọ abẹ́rẹ́ dọ̀ wọ́n. Ọ̀yá Ọpẹ́. Ọ̀wọ́n erin ló sọ abẹ́rẹ́ dọ̀ wọ́n. Wọ́n ní àkísà tó bá ti dágbére àkìtàn. Ìgbà abẹ́rẹ́ kò lè dá a dúró. Láíláí fàbàdà kò tó bẹ́ẹ̀. Àwọn àgbà òwe. Síbẹ̀. Ọ̀yá pápápá. Ìṣẹ́jú kan rẹ̀ ti ń lọ o. Ipa abẹ́rẹ́ ńlògùn tọ̀. Ipa abẹ́rẹ́ lògùn tọ̀. Ipa abẹ́rẹ́ ńlògùn tọ̀. Ipa abẹ́rẹ́ lògùn tọ̀. Ọ̀yá bàbá Sólómọ́nù. Ipa abẹ́rẹ́ lògùn tọ̀. Ipa abẹ́rẹ́ lògùn tọ̀. Ọgbọ́n òdigi àfi tá a bá rókùn. Ọgbọ́n òdigi àfi tá a bá rókùn. Onímọ̀ ẹ̀rọ. Ọgbọ́n dùn gbọ́n. Ìmọ̀ dùn mọ̀. Ẹni jù ni lọ ní tẹni fá.
ọgbọ́n dùn gbọ́n ìmọ̀ dùn mọ̀ ẹni jù ní lọ ní tẹni nífà. ọgbọ́n tá a fi kọ́lé ọgbọ́n tá a fi ń kọ́lé kò tó ìta a fi ń gbé inú rẹ̀. tá a fi kọ́lé kò tó tá a fi gbé bẹ̀ ó ṣeun mo dúpẹ́ ọmọ mi ní bó ẹ̀bùn fún wa kárakára kò ní bàjẹ́ gbogbo àtàwà lábẹ́ àríwísí náà ẹ dákun ẹ jẹ́ ká fún gbogbo àwọn tí wọ́n wà nínú ilé ẹjá fún wọn lẹ́bùn ẹjá fún wọn lẹ́bùn ẹjá fún wọn ẹjá sìnkún lọ́wọ́ fún wọn ẹjọ́ ẹjá fún wọn lẹ́bùn níta wọn ní kú sẹ́ ní mórí iṣẹ́ yá ọ̀yá o ta lọ́kàn ọ̀yẹ ti ronú sí bí mo ṣe. ọkọ yẹn mi ló sọ̀rọ̀ ọgbọ́n tá a fi kọ́lé kò tó tá a fi gbé ní àwọn àgbàbọ̀ wọn ní ilé àwọn ògbà wọn ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbà lẹ́jọ́ àwọn wá kọ́lé rẹ̀ tán ó yọ ọ̀dẹ̀dẹ̀ sí bàràdì. bẹ́ẹ̀ ni ó kì í pọ̀ ó ti kọ́kọ́ wọ́n lọ yọ wá ní ó kì í. ara ilé àwọn ò gbádùn àwọn fúnra rẹ̀ gùn gbádùn rẹ̀. ọ̀ká rẹ̀ tètè yọ ìjára rẹ̀ ọmọ ọgbọ́n. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní bó làwọn àgbà ń lọ tí wọ́n ń bọ̀. ibi tó ti ń bọ̀ lóṣù àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ilé àfèrèbòjò gba oyè ó gbàtẹ́ bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ jọba. onímọ̀ ẹ̀rọ. iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe ọba kan ìmújẹ. iyì lọ́ba forí bíbẹ́ ṣe ọba kan kì í mú jẹ. Àkànbí ọkọ omi dán àkókò ẹ ti ń lọ o ẹ ti ń lọ o. ẹjìnà kí lẹ pa náà orúkọ lẹ pa. iyì lọ́ba forí bíbẹ́ ṣe ọba kan ìmújẹ. ọlọ́pàá ṣe ti wà bẹ́ẹ̀. àjànàkú ò lẹ́ẹ̀kan ọba tí ò mẹ́rin so ò tí ì jẹ. àjànàkú ò lẹ́ẹ̀kan ọba tí ò mẹ́rin so ò tí ì jẹ. wọ́n ní ọ̀tàfàsókè yìí dúborí bọ́ba yóò bá rí ọ ti tọ̀run wọ̀. tọ̀run wọ̀ ọ́ àkàrí. ọkùnrin sí gbohùngbohùn rẹ̀. àkókò rẹ̀ ti ń lọ o ọlọ́pàá ṣe wà ń bẹ̀ ìṣẹ́jú kan ti ń lọ o ẹ bá ń gbé bọ́lẹ̀. pápápá ọ̀yá àti mọ iye àwa tá a kù báyìí. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní bí ọba ìlú bá yìnbọn jẹ kò pé kójò má rọ̀. tí ọba ìlú bá yìnbọn jẹ kò pé kójò má rọ̀. ọ̀yá o. tí òjò bá ń rọ̀ ìrì kì í sẹ̀. bójò bá ń rọ̀ ìrì kì í sẹ̀. ọ̀yá o. tí òjò bá ń rọ̀ ìrì kì í sẹ̀. tí òjò bá ń rọ̀ ìrì kì í sẹ̀. ìṣẹ́jú kan rẹ̀ ti ń lọ. torí afọ́jú ni òjò ṣe ń kù torí adití ni òjò pé sí. àwọn àgbà bọ̀ wọ́n nítorí kí adití lè gbọ́rọ̀ la ṣe sọ létí ọmọ rẹ̀. Sọlú óyá bàbá wa Sọlú mọ̀. ẹ bá mi tún òwe yẹn pa. káàdì tí bá a lè gbọ́rọ̀ la ṣe sọ lójú ọmọ rẹ̀. ìṣẹ́jú kan yín ti ń lọ. káàdì tí lè gbọ́rọ̀ ẹ̀ la ṣe ń sọ ní etí ọmọ ẹ̀. óyá ìṣẹ́jú kan yín ti ń lọ ọlọ́pàá ṣe wà ń bẹ̀. ó ti ń lọ. torí adití lòjò ṣe ń kùn. iná ni wọ́n pa tán wọ́n ti pálẹ̀ kan. ẹ wò ó lóòtú ẹja mi bọ ọ. ẹyà ẹ bá ń gbé wọn bọ́lẹ̀ pápápá kán lọ máa ronú sí nsàlẹ̀
ẹ má bá mi fẹ́ràn sí tò yìí ẹ̀kọ́ tí mo tún mú mu àbá yìí. wàhálà dé. onímọ̀ ẹ̀rọ. ó kà àwọn ọ̀gá ọ̀gá mi báyìí. ó yẹ tún pa ẹ̀pọ̀ owó yín mi ò gbọ́ ó yá. nítorí káàdì tí lè gbọ́rọ̀ la ṣe sọ létí ọmọ rẹ̀. ọmọ wà ń bẹ̀. ọmọ bá a ná ọmọ mi kò dénú ọlọ́mọ. bá a ná ọmọ mi ò dénú ọlọ́mọ. ọmọ tí ó sì yá tí ò sin bàbá kò ní gbọ́ ohun tí ọ̀kẹ́rẹ́ ń sẹ̀. ó ti dà. ọmọ tí ó sì yá tí ò sin bàbá kò ní gbọ́ ohun tọ́kẹ́rẹ́ ń sẹ̀. ọ̀kadì. ọ̀ya ọ̀pẹ́ ní ti ń lọ o. wọ́n lọ́mọ làárọ̀ sọ èdè tòrótòró. ọmọ ọlọ́mọ làárọ̀ sọ èdè tòrótòró. onímọ̀ ẹ̀rọ. ọmọ tí ó sin ni kò ní kú lójú ẹni. ọmọ tí ó sin ni ò ní kú lójú ẹni tí ń lọ. nǹkan tí ojú àgbà rí ní ìjókòó tí ọmọdé bá gugi iṣin kò lè rí. kò lè rí ọ̀kadì ọwọ́lé. àwọn àgbàbọ̀ wọn ní ojú mẹ́wàá òjòjú ẹni ìmọ̀ràn ẹnìkan ò dán bọ̀rọ̀bọ̀rọ̀ a kì í fi ojú ológun fòwò bá jẹ́rìí. ọwọ́lé onímọ̀ ẹ̀rọ pápápá. olójú kan kò mọ yìí àfìgbà tí nǹkan bá gbọ̀n sí kejì. olójú kìí mọ yìí àfìgbà tí nǹkan bá gbọ̀n sí kejì ó lè ti ń yọ ná ẹ sáà yọ tọ́tọ́ ni ẹ yọ tọ́tọ́. ojú tí ọba ní kalẹ̀ kò ní fàárọ̀ ṣe pẹ́. ojú tí ọba ní kalẹ̀ ò ní fàárọ̀ ṣe pẹ́. àwọn àgbàbọ̀ wọn ní ojú àwo làwo fi gbọbẹ̀. ojú àwo làwo fi gbọbẹ̀ ó ti lọ owó ojú báyìí lálẹ́. igbá tó bá fọ́ ni sogbá lè so táwo bá ti fọ́ á di wì látàn. igbá tó bá tó gbá igbá tó gbá ẹ tó pa. igbá tó bá fọ́ ni sogbá lè so táwo bá ti fọ́ ó di wì látàn. sọ̀rọ̀ mọ́. igbá tó gbá àtàn wà ń bẹ̀. àtàn wà ń bẹ̀ o. lójú àṣà bí. ìṣẹ́jú kan rẹ̀ ti ń lọ ọlọ́pàá. ẹ dúró lójú àṣà bíi kí òmòdìẹ lọ sáàkì tán lọ́jẹ̀. lójú àwòdì bíi kí òmòdìẹ lọ sáàkì tán lọ́jẹ̀. òwe wo nu báyìí. àtàn. ẹtún pa kó fìdí múlẹ̀ dáadáa. lójú àwòdì bíi kí òmòdìẹ lọ sáàkì tán lọ́jẹ̀. ọ̀ya ọpẹ́. à ń gbòòrò mọ̀dìẹ lọ́wọ́ ikú. ó làjò wọn làkìtàn lọ́jẹ̀. ọ̀ya onímọ̀ ẹ̀rọ. ẹni tí ò bá ní sumí lémí kó yàgò lọ́nà àkìtàn. ẹni tí ò bá ní sumí lémí kó yàgò lọ́nà àkìtàn. bí ọmọdé bá ṣubí kímí àwọn àgbàlagbà fèsì ráǹdì. ọkàrí lọ. àwọn àgbàbọ̀ wọn ní imí tíntín létí àwo gbẹ̀gìrì lójú bá fò ọkùnrin kúrò. ọkùnrin kúrò ọkàrí. tágbàlagbà bá sumí ọ̀gànjọ́ tílẹ̀ bá mọ́ á di tọmọdé. tílẹ̀ bá mọ́ yóò di tọmọdé. ṣàkátà pàábà ẹni àgbàlagbà sítọ́. ṣàkátà pàábà ẹni àgbàlagbà sítọ́ títọ́ bá ti ń yí lẹ́nu ó ti lọ́wọ́ kan àìsàn nínú ni. ó lọ́wọ́ kan àìsàn nínú. ọ̀ya o. àwọn àgbàbọ̀ wọn ní ọwọ́ ẹni là á fi tún wà rẹ ní ṣe. ọwọ́ ẹni là á fi tún wà rẹ ní ṣe. pápápá. orí ní fi ní joyè ìwà ní yọni lóyè. orí ní fi ní joyè ìwà ní yọni lóyè. ìwà lọ́ba àwúre. ìwà lọ́ba àwúre. àwọn àgbàbọ̀ ní obìnrin sọ̀wà ní olóhùn lórí ọkọ ọkàrí ọwọlé.
orí la fi ń mẹ́ran láwo. orí la fi ń mẹ́ran láwo.